yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́yìn tí láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894 tàbí kẹ́kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín. Ìkéde ìdísí ti gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multi-Faith. Mo jẹ́ ìjẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀ ìtànṣọ́ oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá ọkàn iṣẹ́ ọgbọ́n àti ìṣe mi sí orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀ mo lè lo ọkọ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà ìran Yorùbá èdè kan àṣà kan àti ìṣe kan ló sọ wá pọ̀ láéláé lágbára Elédùà. A kí gbogbo wa káàbọ̀ sí orí ètò wa ti òní. Àwa náà ni a tún wá àṣewá náà rèé ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ̀yin ni a máa dé bá, àwa náà ni a máa wá. Ọlọ́run Elédùmarè a máa jẹ́ kí àjíǹde ara kó máa jẹ́ wa ànípẹ̀dín. A kú ìbẹ̀rẹ̀ oṣù tuntun oṣù December. Gbogbo ìrẹ̀bẹ̀ yóò bá wa. Gbogbo bàbà tó máa kan jẹ́ mọ́yàn lọ́wọ́. Èyí ṣe sábàbí ní ọ̀dẹ̀ nìkankan wa agbára Elédùmarè. A dúpẹ́ tí a ti ń pè yín tí ẹ darapọ̀ wa ní òní tí í ṣe ọjọ́ kejì oṣù kejìlá 2025 òde ò dàbí àti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn. Wọ́n ní tí iṣẹ́ ò bá pẹ́ ni nìkan kì í pẹ́ṣẹ́. Tó wá pé àwọn èèyàn wọlé ká bẹ̀rẹ̀ ètò torí àwọn àlejò wa tí a gbé wá iṣẹ́ tó wà lọ́wọ́ wọn ó pọ̀ gan-an ni. A dúpẹ́ tí a pò wọ́n tí wọ́n jẹ́ wa ní a ṣe máa ń pò wọ́n náà nìyí.
tí wọn kò wá ní ọmọ kékeré pé kí là ń dà wọ́n láàmú sí. A dúpẹ́ lọ́wọ́ wọn tí a pè wọ́n tí wọ́n jẹ́ wa. Ọlọ́run á máa gbọ́ ti àwọn náà ní àṣẹ Elédùmarè. tó àwa náà ní láti orí ìkànnì Multifate, àwa ìkànnì tí a ti ń ṣàdúrà lójoojúmọ́ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ní oṣooṣù fún ìran Yorùbá. Ọlọ́run náà kó gbàdúrà wa. Àkókò tó dára ń fàdúrà, ètò dára ń fàdúrà, àdúrà náà táwa ń fi ń jagun náà pé kí Ọlọ́run Elédùmarè kó mú wa kúrò ní ilẹ̀ ìdààmú, kó gbà wá lọ́wọ́ àwọn tó ń fọwọ́ agbára gbá wa, kó gbà wá lọ́wọ́ àwọn Fúlàní, àwọn tó ń fẹ́ gba ilẹ̀ wa, tí wọ́n sọ gbogbo agbègbè wa tó ń fẹ́ di bákan bákan. Ọlọ́run jẹ́ kílẹ̀ wa kó rọrùn láti gbé, ojú òní tì wá. Àwa tí a jọ ọkọ̀ rìn lénìí, àwọn náà látọ̀dọ̀ wa bàbá pásítọ̀ Emola látìjà láti Amẹ́ríkà, àwọn náà máa kí gbogbo wa káàbọ̀ sí orí ètò. Àkí màmá wa náà níní ọ̀la náà pé láti Amẹ́ríkà ẹ̀yà káwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò tì ní. Wọ́n bá wa kí àwọn àlejò wa náà kó tó dípa ìpè wọ́n wọlé. Akẹ́jì náà wa náà Lámìdí Àkànbí Yágbóyájù, kú àkọsórí ètò. Ilé ẹ̀kọ́ sórúkọ tèmi ni Àbíkẹ́ Akínpẹ̀lú. Mo fẹ́ kalẹ̀ sí ìjọba United Kingdom. Kó tó di pé mo pe àlejò wa wọlé, ẹ jẹ́ kí n fà á sí ọ̀dọ̀ bàbá wa pásítọ̀ Emola látìjà. Over to you, sir. Ẹ ṣeun mọ́mì, mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sórí ètò tí ọ̀sẹ̀ yìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wà pẹ̀lú wa láti oṣù kìíní January títí di oṣù kejìlá ọdún tá a wà yìí. Ọpẹ́ ni fún Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run dá àmì àwọn bàbá wa sí, Professor Akíntóyè àti Dr. C.S.I. Ìgbòho. A tún dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa náà pé ní ojoojúmọ́ tá à ń péjọ pọ̀ láti gba àdúrà, àjẹ́ kó sún abẹ́ ni àjẹ́ kó rẹ̀ wá. Ọlọ́run náà máa tì wá lẹ́yìn o. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa náà. Bí ọmọ màmá wa ṣe sọ, gbogbo àkókò tá a bá pè wọ́n náà máa dá wa lóhùn. Ọlọ́run á kà yín sí o, ẹ ṣe púpọ̀ sà. Láì fi àkókò ṣòfò, a kí ẹnjìníà wa náà alàgbà Yágbóyájù, ẹ ní ṣe tẹ́ o, la máa ràn yín lọ́wọ́. So gẹ́gẹ́ bí àmọ́mi wa ṣe sọ, àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta láti orílẹ̀-èdè Yorùbá, àwọn Kristẹni, Mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe ni ẹ máa ń péjọpọ̀ lójoojúmọ́ láti gba àdúrà. Ọlọ́run sì ń gbọ́ àdúrà wa. A dẹ̀ mọ̀ pé ibi tó kù tá a ti dé, Ọlọ́run á mú wa débẹ̀. Tá a dẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run ilẹ̀ Yorùbá á tẹ̀ wá lọ́wọ́ o. So ẹ má jẹ́ kó sùn wá, ẹ má jẹ́ kó rẹ̀ wá pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìdáhùn sí àdúrà ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere á ṣe àṣepé rẹ̀. Ẹ ṣe púpọ̀. Màá dá padà sí ọ̀dọ̀ mọ́mì wa Àbíkẹ́ kán lè gbé àwọn àlejò wa wọlé. Ẹ ṣe púpọ̀. Ẹ ṣe dádì. Bẹ́ẹ̀ ni, ó ti yá náà nìyẹn. Mo ti rí àwọn èèyàn lórí YouTube, torí mi ò ti rí àwọn èèyàn márùn-ún tí wọ́n ti bá wa share messages àti orúkọ wọn. Ó ti rí náà nìyẹn. Wọ́n ní tí aya bá ti bẹ́, ó ti yá náà nìyẹn, gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbàlagbà. Àwọn bàbá wa tagbá lẹ́nu náà ni àwọn bàbá wa Kayode Emola, àwọn tó ń fìkàlẹ̀ sí Scotland, níbi tó tútù ti wà gangan nílùú òyìnbó. Gangan náà wà nílùú Wales. Àwọn ní Wales tẹ̀tú ni àwọn gangan náà wà nílùú òyìnbó. Wọ́n láwa táwa London, wọ́n ní Ìkẹjà láwa Òṣòdì Èkó. Torí àwọn gangan ni aráàlú òyìnbó. Adúpẹ́ tí a pò wọ́n tí wọ́n jẹ́ wa. Àwọn náà ni deputy bàbá, wọ́n ṣiṣẹ́ takuntakun tó ń ṣeré lọ́sàn-án lóru. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Àríṣẹ́ tẹ̀ ń ṣe lọ́tún lósì. Ọlọ́run Elédùmarè náà tó fi iṣẹ́ náà lé yín lọ́wọ́, kò ní jẹ́ kẹ́ ṣàṣetì. Elédùmarè bá yín pẹ́ délé ìdílé náà, ẹ ṣàṣe èrè lágbára Elédùmarè. Kò ní tú yín, kò ní rẹ̀ yín. Lárí pé tó lórí ilẹ̀ Yorùbá náà, ọ̀yàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi, ó tó kó súyàn, ṣùgbọ́n a rí pé kò tiẹ̀ sú yín, pé ṣílẹ̀ tẹ̀ tó ń get stronger. Bẹ́ẹ̀ là ń rí. Ọlọ́run Elédùmarè á pín yín lérè. A ṣe fún yín sà. A dúpẹ́ lọ́wọ́ yín tí a pè yín tí ẹ jẹ́ wa. Ohun tá a fẹ́ gbọ́ lé yìí náà ni nípa Nigerian Givernment àti àwọn terrorist. Tó dárí pé ìgbà tí Trump tẹ̀ ti kò mọ́ Nigerian Givernment pé òun fẹ́ wá dá sí ọ̀rọ̀ wa. Láì kó tún wá lé kankan sí ni. Tó jẹ́ pé kódà wọ́n wọ̀nà àwọn tó bá fẹ́ lọ lé gan fọ́dún pé kán má dánwò, kálukú jókòó síbì kan. Àrí AK-47 lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọkùnrin. Tọ́nú kòkò mọ́ ọmọ Yorùbá. Ṣé ó yẹ kó wá rí báyìí bí Nigerian Givernment
àmọ́ ní kankan tó ń ṣe sí àṣà ń gbọ́ ṣáṣáṣáṣá náà ní arígúnmí tó tẹ̀ tó ń dúnkokò ẹni tó ti kọ̀ nílẹ̀ Saudi Arabia tó jẹ́ pé òun gangan làwọn ará Ìbàdàn bá Ọ̀yọ́ ṣe wọ́n tún gbà lálejò ó tojú sú wa dádì afẹ́kẹ́ bá wa yẹ̀wò lẹ́bẹ́lẹ́bẹ́ pé ṣé Nigeria government gangan àwọn gangan ní terrorist ni àbí àwọn gangan kò tiẹ̀ yé wa tó dájú tó tẹ̀ tó ń fi helicopter jáwó fún wọn lóríṣiríṣi owó bọ́ńdù tó ń rẹ́rìn tó ń pààyàn tó ń ṣe lọ́tún lósì wọ́n ti pa àfisẹ́ ni wọ́n pa muslim wọ́n pa àwọn tí wọ́n tiẹ̀ lẹ́sìn kì í ṣọ̀rẹ́ Christian Jerusalem nìkan báyìí o gbogbo ọmọ Yorùbá ni wọ́n fẹ́ parun kọ́nà púpọ̀ wà lọ́wọ́ wọn ẹ jẹ́ kí n má sọ̀rọ̀ púpọ̀ jù ẹ jẹ́ kí n fà sí ọ̀dọ̀ yín sà ẹ ṣé gan-an ẹ káàbọ̀ sórí ètò wa yìí ẹ ṣé mọ́mì wa mo dẹ̀ kí àwọn èèyàn wa nílé mo kí yín mọ́mì wa mo dẹ̀ kí pásítọ̀ Amos àti àǹtí wa ní Ìyànlá mo kí ẹnjìníà wa Yàgbóyàjù ọ̀rọ̀ Nigerian government àfi sùúrù ni ṣé ẹ rí ọ ní ẹni tọ́lọ́run ò mú kò sí láyé yìí ọ̀rọ̀ Nigerian government wọ́n ti rò pé àṣegbé wà wọn ò mọ̀ pé kò sí àṣegbé tẹ́ bá notice kì í ṣe àṣẹ bẹ̀rẹ̀ sí ń pariwo terrorist àdẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo kí ló ti ń pè kidnapping àbí ransom àbí nǹkan kan ní ọdún 2021 a bẹ̀rẹ̀ sí ń kọ lẹ́tà sí gbogbo àwọn MPs ní UK a máa draft format lẹ́tà yẹn wá bẹ̀rẹ̀ sí ń pín fún àwọn èèyàn wa kó máa send ẹ̀ sí representatives wọn àtìgbà yẹn la ti ń bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́ ẹ dákun wọ́n pààyàn nílé ilẹ̀ wa there is genocide going on sanction Nigeria wọn ò dá wa lóhùn ṣe lọ́kẹ̀yìn sí wa wọn ò fetí sí wa a bẹ̀ wọ́n mo rántí I wrote to my MP ní UK nbí mo ní èèló gangan ní United Kingdom tó ń fún Nigerian government fún aid she came back to me ó ní wọ́n fún Nigerian government ní about 300 million pounds every year mo dẹ̀ ní ṣé ẹ mọ̀ pé owó yìí tẹ́ ń send sí Nàìjíríà fún wọn mi ò rí iléèwé tán fi kọ́ mi ò rí hospital tán fi ṣe mi ò rí ọ̀nà àbí títì tán fi ṣe owó tẹ́ ń fún wọn yìí wọ́n fi ń fún àwọn terrorist tán fi ń pa wá ni àkọ́kọ́ náà ẹ sanction Nàìjíríà tẹ́ ẹ bá tẹ̀lé sanction wọn ẹ má fún wọn lówó yẹn because the government is complicit wọn ò dá wa lóhùn ṣe lọ lẹ́nu wa rùn àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ̀yin lẹ wà ní multi-faith mo mọ̀ pé àti 2021-22 lẹ ti ń bá wa gbàdúrà tí mùsùlùmí tí kìrìsìtẹ́nì tí àwọn ìṣẹ̀ǹbáláyé wa tó ti ń gbàdúrà pé kí ìyanu kó ṣẹlẹ̀ torí àlágbára láti bá àwọn pípò yìí jà Ọlọ́run wá ṣèyanu ní ọ̀nà àrà ní ọ̀nà tó lè onítọ́lọ́run bá ti fẹ́ ṣe tiẹ̀ á make sure pé ó ṣe nígbà tó yẹ pé kò sẹ́nibọ̀dì tó lè tọ́ka sí pé òun lòun ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn stage tá a ti wá dé nsìn àwọn míì ní ẹ jẹ́ ká lọ wá owó ká bẹ̀rẹ̀ sí fi ṣe security ẹ jẹ́ ká lọ mo sọ pé ṣé security tí Ọlọ́run ti ṣètò ẹ̀ lẹ́yìn ṣẹ̀fẹ́ ní ṣé a lówó tá a fẹ́ fi ṣe security ta ló ní military equipment tó the United States of America United States of America tó dìídì wọ́n fly fighter jet láti US jet yẹn gbéra láti US ó lọ sí Iran wọ́n dẹ̀ drop bọ́ǹbù kan ẹyọ kan ní o kì í ṣe méjì
wọ́n drop ẹ̀ sí Foden. Tá a bá mọ Foden, èmi ò mọ ibi tí àpáta wà nílẹ̀ wa bẹ̀, mo mọ̀ pé àpáta wà ní Ondo State. Àpáta wà ní Ondo State. Ó wà l'Abẹ́òkúta, Ògùn State. Ó wà l'Abẹ́òkúta. Àwọn tó bá ti dé Àbújá wọ́n á rí Aso Rock. Àwọn tó dé Minna tó ń lọ sí Kaduna náà wọ́n á rí àwọn àpáta. But those are not even up to 100 feet. But àpáta tó wà ní Foden, it's over 200 meters. Àwọn America dẹ̀ drop bomb wọn. They dropped that bomb and it destroyed the whole of their nuclear weapon. Ṣé ìyẹn la ṣe kò sí gbogbo owó tá a máa dá? Nigeria government gan, their budget, their income is $10 billion in a year. $10 billion in a year. Bọ́ǹbù tí America lọ jù sí Iran yẹn, I'm sure it's more than 10 billion. So lówó ẹ̀, Ọlọ́run wá ṣe nǹkan tí a rò. Torí kò sí ẹnikẹ́ni tó lè sọ pé òun fẹ́ gba ògo yẹn. Ọlọ́run nìkan ló ní ògo. From nowhere, without any warning, without any kíní, gbogbo wa kà jí láàárọ̀ ọjọ́ kan ní 2nd of November ni Donald Trump bá ní Nigeria is a disgrace. Nigeria Christian genocide. Àwọn míì ní Christian nìkan kọ́ ló ń pa. Must it even be Christian ló máa pa kán tó dìde ni? A ní wọ́n pa aráàlú, ẹni kì í ṣe Christian. So that means wọ́n ti accept pé there are killers in the land. There are terrorists in the land. Tí ẹnìkan tó bá dìde tó bá pààyàn ní France, the first thing tó máa kọ́kọ́ wò ni pé is he acting alone? Tó bá ti rí pé he is acting alone, they will alert the whole country to say this person is acting alone and it is not a terrorist action. Tó bá ti rí pé ẹni méjì àbí mẹ́ta àbí mẹ́rin wọ́n wà ń di nǹkan tó ń ṣẹlẹ̀, they will say it is a terrorist, is part of a terrorist group, and we will fish out everybody, we will look for them and we will bring them out. Àmọ́ nílẹ̀ wa, what is happening? We have terrorists coming to do interview on TV. Adẹ̀ní a lè gẹ̀ẹ́tì wọn. Àkọ́kọ́ náà, ṣebí a gẹ̀ẹ́tì àwọn tó interview wọn ká ní báwo lẹ ṣe gẹ̀ẹ́tì nọ́mbà wọn kẹ́ fún wa. Táwọn yẹn ò bá tiẹ̀ mọ ibi tán wà, ẹni ó kẹ́ fún wa ní nọ́mbà yẹn. Ṣebí àwọn ló ń ta SIM card, they can trace these people. Àbí network ò dé inú igbó ni, network dé gbogbo bẹ̀yẹn náà. How can you locate someone using their phone number? So, tó bá ti mọ̀ pé there are so many other people, oh yeah, come and point them out. Àmọ́ the Nigerian government is not ready to fight insecurity, and that is the gospel truth. So if a government is not ready to fight insecurity in the land, it shows that the government itself is the terrorist in the land. So nǹkan tó ń jẹ wá níyà ń sìn ni pé government wa gangan ni terrorist tó ń terrorize sí ayé wa. Àwọn ló dẹ̀ yẹ ká dojú kọ torí àwọn làwa vote fún to protect the lives and property of the people. So if they have failed in their primary assignments, ìjọba gangan ló yẹ ká dojú kọ, not the terrorists. It is not our business to go and engage the terrorists. Our business is to go and engage the Nigerian government. Pé nígbà tí ẹ ti sọ pé ẹ lè protect the lives and property wa, kí ló wá kàn? Kí ló kù? Irú àwọn ìbéèrè tó yẹ ká máa bi wọ́n sí nìyẹn. Is Nigeria still viable? Mo ń gbọ́ ńgbà kan, ìgbà táwa ń dàgbà,
ló sọ pé Nigeria can never have state police. State police can never whatever. Kò sí wọn bí any southern governor dá. Àwọn north fúnra wọn gan-an ló ti ń bẹ̀bẹ̀ fún state police. Àmọ́ ṣé ọ̀rọ̀ ọlọ́pàá ló kàn ni? Can the police fight terrorism in the land? Is it possible? Èmi ò gbọ́ ibi tí wọ́n ti ní police ló ń fight terrorist attack. Because they are not trained for that. The police are trained for civil matters. Tó bá ti di criminal matter, wọ́n gbé lọ court. Tó bá ti di civil matter, wọ́n ní okay o, madam, ọ̀gá, kéèsì tẹ́ gbé wá yìí o, civil matter ni o, a lè dá sí o, ọ̀nà court lélẹ̀. But tó bá ti di criminal matter, police ọlọ́pàá gbé wọn lọ court because it's a criminal matter. But when it becomes a civil matter, now ẹ wá ní state police. State police kò lè kápá terrorism. What Nigeria needs is a viable counter-terrorist unit to fight terrorism. Àmọ́ ìyẹn kọ́ ló tiẹ̀ wá kan àwa Yorùbá. Because Nigeria, tẹ́ bá gbọ́ program Baba Bisi Akande, he was I don't know whether he was the first Secretary General of the old Oyo State. Ó ní àmọ̀ pé Baba Bisi Akande is very close to Tinubu. He did an interview with Edmond Obilo some few weeks ago. Only Nigeria is gone. Mm-hmm. So this is a man who understands government. Only Nigeria is gone. Only if maybe they can try to say whether they want to patch it. Only, but the truth is that Nigeria is gone. Mm-hmm. Only we have borrowed money from everywhere and anywhere we can borrow money, and there is nothing available to borrow again. Àpẹ ó bá dé stage kan tí tẹ́nìkan máa yáwó, ó tún yáwó fi san owó ìgbèsè ti tàtijọ́ tàtẹ̀yìnwá. So the only thing now is to see how they can collect money from the citizens. Òun ni ọ̀rọ̀ tax tó ń gbé wá. Àwọn aráàlú mẹ̀kúnnù tán tí jẹun yó ẹ̀ tún fẹ́ wá tax ní ayé wọn. So there is fire on the mountain and there is a big problem ahead. Ó ṣe ń bẹ̀rẹ̀ ní o, kò tí dé. Ó ṣe ń bẹ̀rẹ̀ ní. Ẹ mọ̀ pé Donald Trump kà sọ pé òun bọ̀ ní àárín gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀. The insecurity has heightened. Nǹkan tó máa wá ṣẹlẹ̀ ní pé ìgbà tí Donald Trump bá wá dé, tó bá ti wá bẹ̀rẹ̀ action, tí irin bá kan irin, ìkan ariwo láti ya. So ṣé ariwo àwọn terrorists pé wọ́n pa wọ́n la máa gbọ́, àbí ṣé ariwo àwọn United States pé apá wọn ò ká terrorist? But èmi mọ̀ pé ó ń bọ̀ wọ́n ní àwọ̀láńdẹ̀ẹ́dẹ̀ ó ti dé, kì í ṣe pé ó ṣẹ̀ ń bọ̀, ó ti dé. We just need to be very, very careful and keep ourselves safe whilst all this is happening. Ẹ ṣé gan. Kódà ọ̀rọ̀ náà ó complex gan ni, torí ìgbà tí Donald Trump sọ ó búta báyìí nísìnyí pé Nigeria is a disgrace, wọ́n á ṣẹ̀ wá ń sá kolobákolobà. Àwọn fẹ́ káwọn èèyàn wá join ní military, káwọn èèyàn wá join ní police. Bẹ́ẹ̀ bá ti pé mọ 18 báyìí, dandan ni kán wá join. Àwọn ọmọ tí jẹ́ pé wọ́n ní interest, wọn ní interest, àwọn ọmọ tí wọn ní kán wá join. Àtẹ̀rí gan pàápàá pígbà tí Trump sọ pé òun bọ̀, bẹ́ẹ̀ náà la rí Putin náà tó ní òun náà fẹ́ wá gbèjà. Ǹjẹ́ ẹ rò wípé gbogbo wọn tí wọ́n ń yọ ọ̀bẹ sí ìlú Nàìjíríà yìí àti Chinese pé kì í ṣe pé ojúpò náà làwọn náà fẹ́ tojú bọ̀? Torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nínú àlàyé yín, ẹ kọ lẹ́tà sí ìjọba Britain, ẹ kọ sí MP, agbélọ, wọn ò dá wa lóhùn. Kódà ẹni tó represent àkàn ní United Nations ó ní problem kan kò sí Nàìjíríà, pé àwọn diaspora ni wọ́n ń da nǹkan rú,
pé gbogbo ẹ̀ wà peaceful. Gbogbo lẹ́tà tá a gbé lọ Downing Street ti last year tá a ṣèwọ́de lọ, wọ́n gba lẹ́tà, wọn ò fún wa lésì. Ǹjẹ́ ẹ rò pé àti Trump àti Putin àti Chinese àti French àti gbogbo wọn pátápátá wọ́n lágbára pé kì í ṣe wọ́n wá bu resources wa kán bàjẹ́ pátápátá ni? Kí lẹ ṣe rò sí yẹn sà? Tó pa padà sọ́dọ̀ yín o. Ẹ ṣe gan ìyá wa. Ṣé ẹ rí, tán bá ní àwọn kan fẹ́ wá gba resources, kí n má sọ pé àhesọ nìyẹn, but that's another day. Anybody tó bá gbọ́n á mọ̀ pé natural resources does not make any country rich. In terms of wealth, natural resources does not make anybody rich. Tá bá wo America, ìlú America is very massive. America could be classed as a continent on its own. Ìlú wọn dẹ̀ tóbi. Kò sí resources tọ́lọ́run ò fi bless America. Ọlọ́run fún wọn lépo, Ọlọ́run fún wọn ní rare earth, Ọlọ́run fún wọn ní àlùmọ́nì náà. Àlùmọ́nì kọ́ ni progress America. Although tí a bá ní àlùmọ́nì nílẹ̀ wa, tá a mú lò fára wa, ó tún máa facilitate ìdàgbàsókè wa. But the real development of any country and any people is in their human resources. If you don't develop your human resources and your human capital, you have wasted the real economic growth of that country. Ní United Kingdom, wọn ò ní resources kankan. In fact, màá tún wá sọ ìlú kan fún yín, Switzerland. Switzerland bó ṣe kéré tó yẹn, mi ò sure pé Switzerland tóbi tó Switzerland tóbi tó Ogun State. And I'm not sure their population is up to Ogun State. But wọn ò ní resources kankan. 100 years ago, Switzerland was a farming country. But today, gbogbo any money tí anybody bá ní, Switzerland ló ń gbé lọ. Why? They created a system that is working for their people. Tí èèyàn bá lose iṣẹ́ ẹ̀ pé kò níṣẹ́ ní Switzerland, you will be getting about 6,000 to 7,000 franc. Pé kò níṣẹ́ o. That's the money the employer will still be paying you until you get another job. Ẹ wá wo àwọn èèyàn wa. Èló ni minimum wage? Minimum wage is 70,000. Ẹlòmíì ò rí minimum wage gbà o. Ẹlòmíì ò rí minimum wage gbà. Ẹ wo kí ló ti ń pè? Ká tẹ̀ wá kúrò ní minimum wage. Ká wá go into people who are really earning. Àwọn tó ń ṣe civil servant, a senior civil servant, their pay is not much. The average of anybody earning in Nigeria is 500,000. Kí ni 500,000 naira fẹ́ rà at the end of the month? Ká sọ pé ẹni yẹn ní car, ó fi ń lọ bí iṣẹ́. Ká ló ní car, ó fi ń lọ bí iṣẹ́. A litre is 1,000 naira or 1,002 or 1,004. Mi ò mọ iye tó ń tà, ó fluctuate, but ká ṣáà ní 1,000. Everybody knows that 60 litres or tí ká yẹn bá tóbi 80 litres. Téèyàn bá fi ń lọ bí iṣẹ́ padà, at least á lo 1 full tank lọ́sẹ̀ kan. So nígbà tí olúwa ń gba 500,000 tó lo 60,000 fi ra epo sínú ọkọ̀ for the end of the month, tó wá lo that's 60,000 for a week. In a month you have spent 300,000. O tí sanwó ilé, o tí jẹun, o tí sanwó àwọn ọmọ school àwọn ọmọ, o tí san owó oúnjẹ. So we see that we have not really built our human capital.
And why am I saying this? Ẹ wo àwọn senators, iye tó ń san fún àwọn senators, over 20 million a month with all the other expenses. Ẹnìkan máa ní àwọn senators, ẹ mọ̀ pé politicians ni wọ́n. Àwọn kan ló colonize wa now. Politicians náà làwọn yẹn náà. And when they colonized Nigeria in 1914, the minimum wage nígbà yẹn was 25 pounds. Tẹ́ bá multiply 25 pounds by around 1916, tẹ́ bá multiply 25 pounds by the rate of inflation. The rate of inflation from that 1916 to today is about what 1 pound will buy for you then is about 122 pounds as at today's money. So tẹ́ bá multiply 25 pounds, which is kí ló ti ń pè minimum wage nígbà yẹn 1916 to today, the minimum wage should be about 3,000 pounds. Nílẹ̀ wa. The minimum wage should be about 3,000 pounds. Oh yeah, and you multiply, that's by the rate of inflation, and multiply 3,000 pounds times 2,000 naira. That's about 6 million. Now, ẹni tó bá ń fún ní 6 million in a month as minimum wage, tó bá wá sọ pé okay o, 10% la máa gbà lọ́wọ́ ẹ̀, àbí 20% la máa gbà lọ́wọ́ ẹ̀. That any ìjọba ní okay o, a máa gba 10% on that 6 million, which is 600,000, and one person. Inú ẹ̀ á dùn láti sọ tax. And based on that money, let's say the working age, we have 200 million people. Can't say 120 million people ló ṣiṣẹ́, tó dẹ̀ ń generate iṣẹ́, tó dẹ̀ ń rí 600,000 gbà lọ́wọ́ ẹnìkan. The government will be able to build roads, they will be able to build schools, they will be able to build hospitals, they will be able to build infrastructure fún wa. But ìgbà tí wọ́n wá lè ṣe gbogbo eléyìí tí everybody fẹjú sí resources, natural resources, a lépo, a ní iyọ̀, a ní gold, a ní elépo ẹláta, a ní mineral, we have lost the plot. We have lost the plot completely. So a rò pé natural resources ló ń gbé ìlú lárugẹ, but natural resources ò gbé ìlú lárugẹ. So ó wà lára nǹkan tó tiẹ̀ tó mú yà jẹ wá. So, and I'll give you another good example. Norway, ìgbà táwa discover epo in the 1970s, náà ni Norway discover epo. As at 1970s, Gowon was the head of state. Agbon nǹkan tó sọ now. Only Nigeria is so rich now that it is not how to make money that is our problem, but how to spend money. Nígbà yẹn, Nigeria was not even báwo ló tẹ̀ ṣe sọ, pẹ̀lú gbogbo owó tó ń pa, wọ́n kàn import cement, import everything. Ẹlòmíì gbowó tó import nǹkankan, a gbọ́ ọ̀rọ̀ subsidy. Wọ́n kọ̀ọ̀kan ledger àti kìíní, we have imported 10 tankers. Láláì ṣe nǹkankan. But what did Norway do? Norway, at 1975, títí dèní, gbogbo epo tí Norway ti mine, they have not spent $1 out of it. From 1975 till today, Norway ò tí ná $1 out of their oil money. Norway is one of the richest countries in the whole world. They have $1.4 trillion, so not billion, no, $1.4 trillion in their sovereign wealth fund. That is what Norway has. Skinny population, Norway, they are just 5 million in population. But if you go to Norway today, their tax is 40%.
Why? Because they build their human resources. They build their capital resources, which is their humans. So they pay them very well. They invest in their people. For Yoruba nation, Yoruba nation, we want to invest in our people. And the only thing tó ṣe rí wa pé àwọn táwọn ń lo òyìnbó à ń fowó ránṣẹ́ sílé is because we believe in our people. Otherwise, ó yẹ ká kẹ̀yìn sí wọn ni pé ẹ lọ bá ìjọba jà, ẹ̀yin lẹ wà nílé. Ní Norway, tóbìnrin bá bímọ, that woman will get 2 years maternity leave. 2 years maternity leave. For the first 1 year, wọ́n kọ́kọ́ fún ẹ ní full pay. For the second year, they will give you half pay. Ní Nigeria, kí ló ń fún wọn? 3 weeks pay ló ń fún wọn ní maternity. Ibẹ̀ tó bá ń ṣiṣẹ́ ìjọba nìkan dẹ̀ ni. Ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba nìkan dẹ̀ ni. Bí a ò ṣiṣẹ́ ìjọba, wà wá rí nǹkan kan gbà, ò rí nǹkan kan gbà. So, tó bá wá ń sọ pé population is good. Our population is working against us in some ways. In some ways, it's working for us. But pé Trump ń bọ̀ wá gba àlùmọ́nì wa, that's the reason why he's coming. China kó àlùmọ́nì wa, Russia kó àlùmọ́nì wa. Those things are meaningless. Those things are meaningless. Nǹkan tó ti, the main one tó ti kó nú àlùmọ́nì wa ni àwátá tó ti rán kúrò nílùú to go and develop other countries. That is the real resources that we have lost. Our gangan need the real resources that we are not back home to develop our own land. And we are now outside developing their own land. Ọmọ Yorùbá ló ra Gatwick now. He's one of the richest man now. A rí nǹkan mèremère tí àwọn doctors wá ń ṣe ní UK, ní US, ní so many places. Mo dẹ̀ ń bèrè lọ́wọ́ àwọn èèyàn. Doctor wa máa wà nílé lè sanwó gidi fún. And they will come to the United Kingdom and you can pay them 10 times what you are paying them. They are being paid at home. Is it that their value locals that they change overnight or their skills will change? It is still the same doctor tó ń ṣiṣẹ́ ní Lagos that is earning 200,000 naira. Tó wá dé UK tó ń gba 2,500, more than 10 times their salary that they would have collected in Lagos. Is it that their value low change in here? Skills wọn low change? It's not. So, nǹkan tí ìjọba wa tó fi terrorize wa ó pọ̀. Ó pọ̀. Àwọn èèyàn fẹ́ padà sílé, but there's no safety, there is no security. A dẹ̀ ní a fẹ́ di orílẹ̀-èdè tiwa tí a jẹ́ àwa la lórílẹ̀-èdè. Nigeria is not a country. Nigeria is just a geographical expression, just to identify that a place is called Nigeria, so that about locate here, lórí map, we can just say this place is Nigeria. There is nothing like Nigeria because there is no Nigerian language, there is no Nigerian people, there is no. Àwọn tó ń pè wọ́n ní Nigeria, they are just emphasizing their slavery, because Nigeria means an enslaved people, an encapsulated people. So àwọn tó wá ń gbé a ní resources o, a ní kíní o, a ṣe gbá o, that resources, anybody can have the resources. Anybody, if you have money now, you can buy an oil well in Niger Delta. If you have money now, you can buy. I will give you link and connection. You can buy an OML or OPL in Nigeria, in Niger Delta. If you have sufficient money, you can mine gold or mine anything or whatever. You can do a legitimate business. So it's not about mineral resources. Trump ń bọ̀ because of our mineral resources. Àbí àwọn Chinese ń gbé mineral resources tí China ní 1/10 here. We don't have the 1/10 of the mineral resources tí China ní. China was once a poor country like ours.
But it took them 25, 30 years from 1992 to 2012. From 1992 to 2012, in less than 30 years, China became world power. And now they are now the number 2 in the world. The only thing, see, natural resources were to mafini value is if the resources, the human resources is worked on. Tabale make sure pé human resources were. We invest in them, we believe in them, and we make them believe in themselves. I don't think that when you're about one late, talk about 3,000 or even 2,000 pounds or even 1,000 pounds, which is 2 million every month. Oh, ni matoro what diaspora now. And when you're only now, people who are at home will be comfortable. And when you are comfortable, you can't be asking people abroad for money. Then you're about to travel see abroad. It will be that I will come back and use that knowledge for the benefit of my people. But at the moment, it's so unfortunate. So Trump is coming because of resources. That is immaterial. Of resources. People are using resources to the betterment. United Kingdom will need resources, but their minimum wage is 12, 13 pounds an hour. Taba multiply by per hour by a day's work, and by a week's work, and by 2 weeks, and by 1 month wage. It is not about natural resources. It is about how you can channel the resources you have to the benefit of the people. Ẹ ṣé gan ni bàbá wa, torí ó dàbí pé ìbéèrè tí mo béèrè náà ni ẹ dáhùn, ṣùgbọ́n ní ojú ti tèmi, àdúgbò tí àwọn international world tí wọ́n lọ sí Libya, wọ́n ló ní mines of weapon of mass destruction. Libya ò mà gbérí mọ́, ẹ wọ Afghanistan kò mà gbérí mọ́, because resources wa náà làwọn aráàlú wa tó ń ṣèjọba lé wa lórí ni wọn lò dáadáa. Torí àwa lọ Dubai láìpẹ́ yìí, tó jẹ́ pé ọmọ onílùú tó bá ti bímọ báyìí wọ́n ti fi sórí sálárì, bí tó bá fẹ́ kàwé dé ni, tó bá dẹ̀ kàwé tán tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, bí tó bá ti fẹ́ ṣiṣẹ́ ni àwọn lọ̀gá. Kódà wọ́n nígbà tó bá tiẹ̀ tó má rì, wọ́n á fún nílé bí tó bá fẹ́ lé sí. Ṣé wọ́n wà lè sọ pé òun fẹ́ wá lọ japa lọ sílùú kan lọ máa wá gba unfavourable weather. Ṣé mọ̀ pé nǹkan tí wọ́n ní, wọ́n kọ gan káàkiri pé àwọn olórí wọn, wọ́n guide resources wọn with their weapon and with sword and with their strength. Wọ́n láwọn olórí wọn pé wọ́n lo diplomatic passport wọn to collect knowledge all over the world. The largest mosque ní Abu Dhabi, wọ́n ní it took them 11 years. Ìkí gold ni. So ṣé wọ́n wá lè wá lọ jìyà epo náà táwọn ní, òun làwọn jókòó tì. Wọ́n lọ gbé Amẹ́ríkà wá, wọ́n lọ gbé Chinese wá, wọ́n gbé Germany wá, wọ́n ní kódà rọ́ọ̀gì ibẹ̀ gan is from Iran, pé gbogbo ṣàdádé yàbẹ̀ gan from Italy, from Germany ni wọ́n lọ kó wọn wá ni, wọn ò kó epo tí wọ́n lọ dànù. Àwọn ò jẹ́ arúgbó bí àwọn tiwa tó jẹ́ pé epo wa òyìnbó àgbà lọ́wọ́ wa, wọ́n á tà fún wa ní nǹkan tó ń fẹ́. Kódà àgbáyé tiwa bàbá wa gan-an, wọ́n náà gba kókó wa lọ, wọ́n á tún fún wa ní grade tó bá fẹ́ tà fún wa. Ẹ rò pé ó yẹ ká wò dáadáa wípé bóyá bí Trump ṣe parọ́ báyìí, káwọn olórí wa yìí kó wọ́n fi nǹkan kan ronú jinlẹ̀, kan ṣe ẹ̀tọ́, because ibi tán bá ti bẹ̀rẹ̀ ogun báyìí, wọ́n ní bẹ̀rẹ̀ iwájú ogun náà máa ń rí wọn rí ìparí ogun gẹ́gẹ́ bí òwe ẹ̀yà àgbàlagbà. Ẹ jẹ́ kí n dúró báyìí káwọn yòókù náà lè sọ̀rọ̀ àbíkẹ́. Kíkan sáré dáhùn ráńpẹ́, òótọ́ lẹ sọ, and it's something we have to be careful about. Àmọ́ ṣe rí ìgbà tó lọ sí Iraq, they went with an agenda. Wọ́n ní Iraq ní weapon of mass destruction. We know they didn't have weapon. Then ìgbà tó lọ sí kí ló ti ń pè é? Afghanistan. No, ṣe Afghanistan àti Libya. Tọ̀rọ̀ ti Afghanistan, àwọn gan mọ mistake tó ń ṣe. Ìgbà tó lọ sí Afghanistan tó ti lé àwọn Taliban, ṣe ló yẹ kó pe ọba
Afghanistan wọ́n dẹ̀ pé àwọn aráàlú pé báwo ló ṣe máa ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ they went with their own puppets so but àwọn Taliban wọ́n dẹ̀ padà that is another story. Ti Libya wọ́n ṣe ní báṣubàṣu so ìgbà tí wọ́n wá ṣe ti Libya táwọn ọmọ Libya tó rò pé wọ́n pa Gaddafi wọ́n ṣe Gaddafi lóore wọ́n ṣe but at the end of the day we saw what happened. Now ti Nigeria is a very unique case and tẹ́ bá dẹ̀ wò dáadáa ẹlòmíì máa ń sọ pé Amẹ́ríkà náà pín sí méjì o Amẹ́ríkà ó pín sí méjì ó pín sí blue states and red states so Republican and Democrats agenda àwọn méjì dẹ̀ yàtọ̀ tẹ́ bá rí ìgbà tó lọ sí Afghanistan àwọn blue state ló lọ but ẹni tó wà ń bẹ̀ ń sìn kò support pé wọ́n ṣe ń lọ gba ìlú onílùú àbí nǹkan òun náà fẹ́ mineral resources o kì í ṣe pé kò fẹ́ òun náà ń wá mineral resources bí mineral resources yẹn bó ṣe máa favour ẹ̀ so òun náà wá mineral resources yẹn but the major thing tó ń ṣẹlẹ̀ ni pé wọ́n pa àwọn èèyàn ní ìlú wa and tá a bá ní apá wa ń ka àbí apá ìjọba wa ka irọ́ là ń pa o tá a bá dẹ̀ lọ ṣe mistake pé a lo 8 years tá a bá lo 8 years tá a wá gbé Fúlàní síbẹ̀ a jẹ́ pé Yorùbá ò jáde ní Nàìjíríà mọ́ ọmọ wa fi ìyà tó ìyà wọ́n fi jọ tí ò ní ṣe kínní so kọ́lọ́run fún wa lọ́nà ó fún wa láyè how everybody ló wá pẹ̀lú agenda tiẹ̀ the major thing is that àwa ọmọlúàbí báwa ṣe máa come together tá a dẹ̀ máa gbé ìlú wa kúrò Nàìjíríà ìyẹn ni ká wá bẹ Ọlọ́run sí kó kọ́ wa mọ̀ ṣe ẹ ṣé ìyá mi. ó dà ẹ ṣeun ẹ jẹ́ kí n fà sọ́dọ̀ bàbá wa pásítọ̀ Ìmọ̀sọ́lá Kìjà èyí tó padà wá sọ́dọ̀ yín sà ẹ ṣeun. ẹ ṣeun mọ́mì wa ẹ ṣeun sà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ti ṣe fún wa ìwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ nígbà kan sọ káwọn èèyàn wá ká lè dá sí ọ̀rọ̀ náà. Number one mo rí i pé Donald Trump tó lóun bọ̀ ní Nàìjíríà láti wá dojú kọ àwọn Boko Haram àwọn tó ń pààyàn nípakúpa ìdáhùn sí àdúrà ni torí a ti máa ń gba aládùúrà pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí orílẹ̀-èdè wa fi tẹ̀ wá lọ́wọ́ kọ́lọ̀ ń jẹ́ kó ṣẹlẹ̀ tẹ̀bádẹ̀ kíyèsí àtìgbà tó ti àná sínsìn ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti bẹ̀ sí tú láàrin àwọn agbésùmọ̀mí àwọn tó ń pa àwọn èèyàn wa nípakúpa láàrin ìjọba gan ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti tú kò tí ì wà nìyẹn o tó bá dé ńkọ́ ìyẹn jẹ́ ọ̀kan bẹ̀ sà. Ìkejì ó ṣe ní láàánú pé tá a bá sọ pé kí Donald Trump kó má wá ẹ dà pé ọ̀tá Yorùbá irú àwọn èèyàn bẹ́ẹ̀ kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ bàbá wa Dr. Sunday Igboho ṣá kí ló ń jà fún ìkà tó ń jà fún nìyẹn ó ní wọ́n ń pa àwọn ènìyàn ó lè lọ kó lè lọ gbèjà wọn ṣùgbọ́n mo fún láì ṣé resources wa ló ń wá ni kò gba sálárì kò tẹ ìbéèrè owó lọ́wọ́ anybody bẹ́ẹ̀ kí ló dé tán fi fún láàyè tẹ́wájẹ́ sọ pé Donald Trump ń bọ̀ wá kó resources ẹ̀ṣẹ́ náà ń bọ̀ ẹ̀ wá gbépo ṣé Sunday Igboho. wọ́n ṣe pé Igboho kọ́ fún ní empowerment kó lọ bá àwọn pípò yìí jà ìgbébí olóyè ò ní gbèrè resources wọn wọ́n á dẹ̀ gbé resources wọn á dẹ̀ máa lo resources wọn. bí ìfúnsà gẹ́gẹ́ bí mo ṣe sọ ẹni tó bá ní kí Donald Trump kó má wá ọ̀tá Yorùbá ni kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nígbà tí yóò wá
ṣé resources yẹn ṣó tẹ̀ wá lọ́wọ́ àwọn tó wà díẹ̀ àárín ara wọn náà ti ń pín àwọn náà ló tún béèrè ransom lọ́wọ́ wa àwọn náà ló ní ká tún lọ máa negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí ṣèbí Gúnmi ṣèbí ara àwọn gọ́ọ̀mẹ̀ntì ni ṣé wọn ò rí ó tún wá sí Ìbàdàn present ó tún wá ṣe meeting ṣé irú ẹni yẹn ṣó yẹ kó máa rìn káàkiri ìgboro Nàìjíríà ìdẹ́pùtì ẹ̀ lánàá bí kan mo wo program kan ibi tó ti ń ṣe program almost $20 million náà bá lọ́wọ́ ẹ̀ yàtọ̀ sí uncountable naira ìyẹn owó ransom tó bá jẹ́ igbákejì Gúnmi ni o mélòó ni Gúnmi fún ara ẹ̀ ó ló máa lọ sáàárín gọ́ọ̀mẹ̀ntì àti àwọn agbésùnmí tó máa ṣe negotiation irú insult wo nìyẹn it's an insult so èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo support pé kí Donald Trump kó wá sí Nàìjíríà tó bá fẹ́ kó epo kó po tó bá fẹ́ ṣe láìfọ àwọn èèyàn ṣé kò important ju epo lọ ẹ worú ẹnjìníà tán pa tó wá dá oko sílẹ̀ lérí Ìgangan the other time tó ní lọ́kàtí gbáwọn èèyàn sí ṣe waste life rẹ̀ ṣé ìyẹn ló tẹ́ wa lọ́rùn àbáwọn èèyàn tó lọ sílé ìjọsìn àti mọ́ṣáláṣí o àti ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ lọ gbé wọn tàbí pa wọ́n ṣé ìyẹn ló tẹ́ wa lọ́rùn ṣé resources ló fẹ́ replace irú ẹ̀mí àwọn yẹn wọ́n ní tí ẹ̀mí bá wà ìrètí wà where is the life wọ́n waste life wá sí àwọn sọ̀rọ̀ resources ìgbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé just owó kòkó ẹ̀wọ̀n nǹkan tó fi dá sílẹ̀ as far back as 1979 nígbà táwọn Bọ́lá Ìgè àwọn bàbá Ajáṣin tán jẹ́ gọ́fúnà ilé tán kọ́ 5,000 naira ní ilé kọ̀ọ̀kan bóyá bí 2 bedroom lè ní ìṣiṣẹ́ 5,000 kan sórí àpò sìmẹ́ǹtì ẹyọ kan so Ọlọ́run á ràn wá lọ́wọ́ ṣé rí àwa Yorùbá kọ́lọ́run kó ṣàánú fún wa ni àwa gan ni ọ̀tá ara wa bẹ́ẹ̀ ni o àwa gan lọ̀tá ara wa àwọn Yorùbá gan ni ọ̀tá ara wa ẹ wo àwọn ilé àwọn ènìyàn tá ń wọlé ní lẹ́kọ̀ọ́ without any benefit ìtàn wo ní Ìbàdàn ńkọ́ ṣé wọn ò rí ìran tẹ́lẹ̀ kí sáwọn ló fún wọn ní approve plan tán fi kọ́ àwọn ilé yẹn nígbà yẹn ṣùgbọ́n ní ìsìnkú kẹ̀ wọlé àwọn èèyàn ṣá wọn ò dẹ̀ fún wọn ní no compensation ẹ̀rí ìyá arúgbó tí wọ́n máa káwọ́ lérí abẹ́sí sunkún wọn ò mọ̀ bí tán máa sùn wọ́n di dálé wọn wó ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àwa sọ̀rọ̀ resources gbogbo contract tán fún wọn àpò ara wa kọ́ náà ṣe sí ni so bẹ́ẹ̀ sódùn yìí Ọlọ́run á ṣàánú àwa Yorùbá so àdúrà táde ń gbà tá a bá fẹ́ káàdúrà yẹn kó gbọ́ kó gbà torí pé mo mọ̀ pé Ọlọ́run gbàdúrà ká jẹ́ kí Sunday Igboho kan fi sílẹ̀ kó lọ jà fáwọn èèyàn ẹ̀ ká jẹ́ kí Donald Trump kó wá sí Nàìjíríà àwọn tó lóun fẹ́ bájà àwọn gbésùmọ̀mí àtàwọn tó sponsor wọn gan kan wipe wọn ìwé àwọn gan ló ń da Nàìjíríà rú so Ọlọ́run á ràn wá lọ́wọ́ so nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn sà so ẹ jẹ́ ká tẹra mọ́ àdúrà then prayer with action òun ló máa ṣiṣẹ́ tí Donald Trump bá fẹ́ wá gbogbo àwa nísìnyí àwa à ń gbàdúrà à ní ìbọn à ò ládàá à ní kankan ní bàbá wa gan Professor Akintoye oníkàmáṣe jàgídíjàgan ká má báyàn jà yes ó dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n tó fẹ́ gbèjà wa ó ní ìbọn ó ládàá ó ní everything ó ní fighter jet tó fẹ́ gbé wá ẹ jẹ́ kó gbé wá kó wipe away àwọn ẹni bí dànù Bíbélì kan sọ pé ó ní ká sọ fún àwọn èèyàn búburú pé kì yóò dára fún wọn Bíbélì ló sọ bẹ́ẹ̀ so olùwàràn wà lọ́wọ́ tọ́lọ́run bá ṣe tán láti gbèjà wa ká má ṣe dí Ọlọ́run lọ́wọ́ ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà láti dá wa lónìí yẹn so that's my contribution sir thank you. ẹ ṣé dádì mo rí ọwọ́ màmá wa lókè kó tó di pé mo jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kì í ṣe pé bóyá a jẹ́ ọ̀tá Yorùbá dádì ẹ̀rù ló ń bà wá torí ẹwòlú tá a wà nísìn báyìí a mọ̀ pé tí kankan bá ṣẹlẹ̀ òfin á wà torí tó ti bàjẹ́ ó ti jìnnà jù àwa rò pé bóyá bí Trump ṣe pariwo báyìí pé bóyá wọn á ti ronú wọn á fún bàbá wa CSI Ìgbòho wọn á fún ní security wọn á dúró tì í gbogbo ẹ̀tọ́ ẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé bóyá wọn á lè ṣe ẹ̀tọ́ ṣùgbọ́n Ọlọ́run á ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé àdúrà làwa ń gbà àdúrà wa náà pé kó gbà náà ni pé kí ìṣẹ̀lẹ̀ lákan kó ṣẹlẹ̀
òun náà ló ń ṣẹlẹ̀ yìí torí àtúnfẹ́ wọ́n sínú oko ẹrú míì torí a rí pé British kan tí wọ́n kó wa lẹ́rú tí wọ́n ní amalgamation 100 years lẹ́yìn 100 years wọn ò dá sí wa wọ́n wò wá lọ́ọ̀kan náà ni ṣùgbọ́n wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún agbọ̀n ẹ jẹ́ kí n dà sọ́dọ̀ màmá wa Níníọlá. bẹ́ẹ̀ni tí bàbá Tinubu bá kúrò ń bẹ ń sìn tí ò bá ti tẹ̀ wá lọ́wọ́ ó dọwọ́ Ọlọ́run ni o ó dọwọ́ Ọlọ́run só àdúrà tá máa gbà kí bàbá yẹn kó má kú sí kó má ṣe Ọlọ́run dẹ̀ kí kó sí níyè ìdí tọ́lọ́run ṣe gbé síbẹ̀ ni pé kó lè tú ọmọ Yorùbá sílẹ̀. He has the ability, he has the authority, he has the power. Tí o bá ṣe nísìnyí ó dọjọ́ mi ọjọ́ oore fún Yorùbá. Mọ mi Níníọlá kẹ́ tó sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú mo níyàn kan màmá péjẹ wọn wà lórí fóònù ẹ jẹ́ kí n jẹ́ kán sọ̀rọ̀ mà. Over to you mọ́mì ẹ rọra mà wọ́n ń gbọ́ yín mà. Mọ́mì péjẹ tó yá ẹ bá wa mú tu YouTube yín kẹ́ gbóhùn sókè. Our pastor Amos ṣe sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n sọ̀rọ̀ YouTube yín ló sọ̀rọ̀. Okay. Mo kí àwọn olóòtú ètò ẹ̀kọ́ ètò. Yes ma. Mo dẹ̀ kí àwọn àlejò wa. Yes ma. Deputy chair. Mo kí mọ́mì wa. Ẹ káàbọ̀ sáàrin wa. Yes ma. Ní support pé kí Trump wà o torí ìwọ̀nba pé ó ti dá sí báyìí iṣẹ́ àṣírí ló ti ń tú. Nígbà Minister of Defence wà lára àwọn tó ọ̀gá Boko Haram. Nígbà tí Vice President wà lára àwọn Boko Haram. Wọ́n ló yẹ ká máa dábẹ́ tí tá ń lọ gangan. Púpọ̀ nú àṣírí wọn ló máa tú. Ṣé wọ́n pé Gumi was a general in the Nigerian army tẹ́lẹ̀. Pípò yẹn kì í ṣe ẹni téèyàn bá tò rárá. Ìran aṣọ ní dèrò ẹ̀yìn gbáà ni wọ́n. Gbogbo gold nísìnyí epo tí wọ́n wà ní east is for the Nigerians. Gold ti north is for northerners. Ẹ̀rí pọ̀ lè bàbára ò bá ń sá ní gbogbo wọn. Bẹ́ẹ̀. Wọ́n ṣe ni téèyàn bá ní aníṣẹ́ ṣe nígbà tá a bá tẹ̀ gba ilẹ̀ wa gan pàápàá kò sígbà tá a máa jà ní ṣe Fúlàní must go. Kò sígbà tá a ní ṣe Fúlàní must go. Wọ́n ṣe ní ibi gbogbo náà ti máa ń repatriate. Wọ́n kì í dá padà sí Nàìjíríà láti Britain. Bẹ́ẹ̀ni. Kò síbi tá a dé tẹ̀bà Fúlàní ní ilẹ̀ Yorùbá especially lẹ́kọ̀ọ́ yẹn. Ṣáàlódé ni àbí Ìkẹjà àbí Ajá àbí Agége àbí Ìkòròdú àbí Maitua. Kò sígbà Fúlàní must go níṣẹ̀lẹ̀. Irú kí lorúkọ ẹ̀ irú Satan of Sokoto ó mọ̀ ń pa ẹ̀ ó máa tó náà fúnra rẹ̀ ti sọ. Òun gangan ni ring leader wọn. So that's the money tó yẹ pé à ń láti lọ and that's mo fi sórí platform YSDM rí gbogbo owó Nàìjíríà náà fi ń ra amọ̀ fún àwọn Boko Haram. So that is the more reason why Trump láti wá torí àwọn òní kan tá máa fi jà fọ́lọ́run Ọlọ́run dẹ̀ ń jà fún wọn pẹ̀lú. Bẹ́ẹ̀ni. Ibi tó àwàdé. So ẹ jẹ́ ká focus lórí bá a ṣe máa kúrò a dẹ̀ máa kúrò. That's our main focus. Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Amen. Shame. Thank you, ma. Terry, Gumi was once a general in the Nigerian army, so he knows the military tactics. Satan of Sokoto, Pakistan ló ti lọ kọ́ kínní. Pakistan àti Afghanistan. So àwọn ló lọ gbé bandit àti terrorist wá sí ìwà kó máa bá pààyàn. To what end? Kí ló ń wá? Àwọn yẹn gangan ni ó lè. Tó wá resources tó tọ́ sí wọn. Ọlọ́run dẹ̀ máa fìyà jẹ wọn. Ó wà unfortunate fún àwọn agbésùnmọ̀mí tán pera wọn ní mùsùlùmí. So àwọn mùsùlùmí tó dá wà táwa gan mọ̀ tán jẹ́ èèyàn gidi tán jẹ́ èèyàn Ọlọ́run ṣùgbọ́n àwọn tó kàn gbé ẹ̀sẹ̀ borí tán ṣe tí ò tọ́
tí ò yẹ. Àwọn yẹn wọn ti ẹ̀ ń ṣe ẹlẹ́sìn, wọ́n kà ń hide under the canopy of Islam. Bẹ́ẹ̀ni, They are Ọlọ́run not á dẹ̀ dájọ́ fún wọn. religious. Ayọ̀ Wọ́n kà ń hide under the àlìkámọ̀. canopy of Islam. Bẹ́ẹ̀ni, ayọ̀ àlìkámọ̀ kó láàrin èpò. So wọ́n yé kó ẹrẹ̀ báwọn tó dá láàrin wọn. Bẹ́ẹ̀ ni o, àwọn yẹn wọ́n ṣe mùsùlùmí torí àwa lọ́lẹ̀ mùsùlùmí. Àbí wọ́n ṣe ń tọ́jú ẹbí ará, tó ń tọ́jú àwọn aráàlú tí wọ́n fìyà jẹ wọ́n, wọ́n fọwọ́ lágbá wọn lójú. Wọ́n ń ṣẹ̀tọ́, àwọn ní conscience, àwọn ń ṣe Quran, wọ́n ṣe kọ́tà Ànábì sallallahu alaihi wasallam tó kọ́ wa láti ṣe torí ẹ̀sìn àlàáfíà ni. Àwọn yìí àmọ́ ibi tí wọ́n ti wá, wọ́n ti wọn káàkiri àgbáyé. Ẹranko làwọn eléyìí. Ìran wọn ni it is their culture and their nature. It's just so unfortunate that they then happen to be Islam. So Islam kan ló kọ́ wọn ní nǹkan tó ń ṣe. Culture wọn ni. Tinú wọn náà. Ọ̀sẹ̀ máa rí i pé wọ́n ní àwọn Mùsùlùmí Yorùbá dáa. It's not the Islam itself. It's culture, the ọmọlúwàbí culture in the Yorùbá. Bẹ́ẹ̀ni, àṣebájọ ń gbélé àjọ ń mu tẹ́lẹ̀ náà. Èmo tí dì sí gan, ọpọlọ kò sílé tí máa dé dì sí, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, Mùsùlùmí wà ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe wọ́n wà ń bẹ̀. Láyé àtijọ́ tó máa ṣe léyà, àjọ ń jẹ́ sáré ni. Mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ Mùsùlùmí dáadáa jọ ń gbélé. Tàbádẹ̀ ṣe kérésì náà, gbogbo àjọ ń kọrin káàkiri àdúgbò. Tí a máa ń gba wá ń kọbọ̀ káàkiri títì nígbà táwa kékeré. Ṣùgbọ́n lẹ́tí sí. Ṣé káfọ̀mọ́ wa níní ọlá ní àyè káwọn náà bá wa dá sí ọ̀rọ̀ wọn tó àlókè ti pẹ́ kọ́ má máa ro wọ́n jù. Ẹ ṣe òṣèlè John nírọ̀bù dání o. Bàbá wọn fi àbólí kí ránṣẹ́. A kó ètò mo dẹ̀ kí bàbá Emola pé ẹ ṣe tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa o. Ṣé rí tán bá ní kí Trump wá o àbí bí kí Trump má wá o. Èmi o gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò lọ́wọ́ sí kí Trump wá o. Ìlú Amẹ́ríkà lèmi ń gbé o. Ẹni tí ò dáṣọ fún ni tààrà ẹ̀ láwò o. Sọ̀rọ̀ mi yé yín. Àmọ́ ṣá ìjọba Nàìjíríà ò ní kan ṣe. Wọn ò ní kan ṣe. Ojoojúmọ́ tá a bá ń kà lórí social media wọ́n mọ àwọn tó ń sponsor Boko Haram fúnra wọn ní senator ṣé bá fẹ́ ara wọn sọ àwọn ọmọ àwọn tó ń sponsor Boko Haram àwọn ọmọ bíi tí Boko Haram wà àwọn ọmọ bíi tí bandit wà àwọn ọmọ bọ́n ṣe ń fún bandit lówó tó ń gbé ammunition lọ fún wọn kí ló kù wọ́n kàn ń fi ẹ̀mí àwọn èèyàn play politics ni wọn ò ní kàn ṣe iye ẹ̀dá tó kú kò jọ wọ́n lójú kò tiẹ̀ mì wọ́n àwọn Fúlàní tó ń pààyàn kiri yìí nígbà tán bá pa gbogbo èèyàn tán Ọlọ́run wọn ọkọ̀ yẹn kù tó máa sìn ẹ jẹ́ abira wa léèrè àwọn bàbá rí i pé iṣẹ́ rere náà ń ṣe ó yẹ ká pè wọ́n jókòó bí wọ́n léèrè pé wọ́n ṣe ń pààyàn lọ yìí tó bá pa gbogbo èèyàn tán tó ń pè yẹn kó sin Allah náà. The purpose of any human being in life is to serve your God. Gbogbo eléyìí tó kù secondary ni. That's your main purpose is to serve your God. Ìgbà tó o bá wá síbẹ̀ to serve the God. What have you gone? What have you derived? What have you achieved? Nípa mineral resources wa, àwọn orílẹ̀-èdè tí wọn ò ní tó ìdá mẹ́wàá nǹkan ta ní. Tí wọ́n dẹ̀ manage tiwọn dáadáa gbogbo citizen ìlú wọn ló wà comfortable ṣàṣà ní state Nàìjíríà tí ò ní mineral resources ṣàṣà ní Ogun state ńlẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn wọ́n ní silicon wọ́n ní eléyìí tán fi ń ṣe cement ẹ wá kámáì tiẹ̀ tí sọ ẹ ká wá wo àwọn state tán ní gold kò ń ṣe state kan kò ń ṣe state méjì ló ní gold nínú Nàìjíríà. Ọ̀yọ́ state wọ́n ní lithium mi mọ̀ bóyá mọ̀ nípa ẹ̀ wọ́n ní mi lè porúkọ ìlú náà dáadáa Ìtàsà ní Ọ̀yọ́ state wọ́n rí lithium bẹ́ẹ̀ tó jẹ́ pé truck náà fi ń rù lọ a gram of lithium is $8,000 ṣé gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ nǹkan tó wá dùn mí jù ni pé ṣé rí mineral resource tá à ń wí yìí ó máa ń tán o.
ọdún eégún máa tán ọmọ aláàgbà àràkàrà ní Yorùbá sọ o nǹkan tó máa ń tán ni o tí Ọlọ́run bá dìpọ́sìtì ẹ̀ sí orílẹ̀-èdè èèyàn tí ẹni náà ò lò dáadáa ó tán nìyẹn o. Ìgbà tá a ní nǹkan tí ìyà àti ebi ò jẹ́ ká gbádùn tá a bá wá ní rárá ńkọ́. Kọ́mọ aláṣọ wa máa dẹni tó ń wà kísà. Báwo bá ṣe wà ṣẹ́rí ó máa ń tó gbà kan tó jẹ́ pé fóònù mi mo máa ń ìyá Àbíkẹ́ lè jẹ́rìí sí mo máa ń fi fóònù mi sí silence nítorí pípé òun jẹ́ kọ́tà mi gbádùn o. Ẹ̀yin nìkan kọ́ gbogbo àtàwà nídà gbogbo àtàwà ń dà sọ́wọ́ àti ṣẹ̀ ni. Mo lọ sí Nàìjíríà nígbà tí mo dé mo ń sunkún sí ìyá Àbíkẹ́ lọ́rùn ni pé àbúrò mi màmá ẹ̀ ló tọ́ mi dàgbà ó wá sínú ilé mi bàtà tó wọ̀ ó ti jẹ lábẹ́ ẹsẹ̀ ó ń kan títì àǹtí mi tí mo dé sílé ẹ̀ ló ń sun mi pé ṣé mo fún lówó mọ́tò mo ní mi fún lówó mọ́tò ó ní gbé fóònù right now kò sẹ́ẹ̀dì owó mọ́tò sí ṣé ó rí bàtà tó wọ̀ mo ní mi ò rí ó ló jẹ dé títì ó jẹ abẹ́ ẹsẹ̀ kéèyàn wọ rọ́bà kí rọ́bà yẹn wá jẹ kí ẹsẹ̀ tiẹ̀ náà máa kan títì. I mean àwọn ìjọba wa yìí nísìnyí tá a gbọ́kànlé tá a gbójúlé ìṣe náà mú kò ṣe pé owó yẹn wọ́n ń pín káàkiri kò sí orílẹ̀-èdè àgbáyé tí wọ́n dìpọ́sìtì owó sí. Àwọn tá a gbọ́kànlé náà nìyẹn nígbà táwọn tá a gbọ́kànlé bá dẹ̀ yẹpẹrẹ wa kí ló máa ní kí Trump má wá fún. tó bá jẹ́ pé wọ́n ní kàn ṣe wọ́n mọ ibi tí àwọn bandits yìí wà and it doesn't take them much láti evacuate àwọn èèyàn wọ̀nyí to be very honest kò làwọn lóògùn it's just that they don't want to do it. Nígbà tó ò fẹ́ ṣe wọn ò lè ṣe Trump máa wá ṣe nígbà táwọn náà ò fẹ́ ṣe they don't want to do. Àwọn ẹbí tó jẹ́ pé olórí ẹbí wọn ti pa olórí ẹbí kò sáti jẹ kò sáti mu àwọn tó ń gbénu ilé tán lé wọn nínú ilé wọn kò síbi tán máa sùn níṣẹ́ náà tán sá kiri nígbà táráàlú ń sá kíjokíjo kiri ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìjọba 2027 ṣé tán bá ti pa gbogbo èèyàn tó fẹ́ tẹ́ fẹ́ ṣèjọba lé lórí ẹ̀ẹ́dẹ̀ jókòó síbẹ̀ ẹ̀ máa ṣèjọba kò làwọn lóògùn láti evacuate gbogbo àwọn bandits yẹn but they don't want to do it. So nígbà táwọn ò dẹ̀ fẹ́ ṣe aráàlú ò lè máa ké yéèyé lójoojúmọ́ náà if Trump is the only choice we have. Àtàwọn orílẹ̀-èdè tó kù tán bọ́ síwájú pé àwọn fẹ́ ṣèrànlọ́wọ́ wa nígbà tí ìjọba ò bá lè ràn wá lọ́wọ́ ó di dandan ká jẹ́ káwọn èèyàn ràn wá lọ́wọ́ náà. Àbí kí la fẹ́ ṣe àti sún àti kùn gírí báyìí ojoojúmọ́ náà ń pààyàn wọn ò dẹ̀ rí gbọ́ ẹ̀yin gangan ẹ̀yin ìjọba yìí fúnra ara yín ẹ ti wá sọ pé kólúkálukú ṣe ààbò fúnra ẹ̀ kí ló tún kù tó bá jẹ́ pé Trump ní ààbò tá a fẹ́ ṣe fúnra wa good enough tó. ẹ ṣe mọ́ mi ẹ̀jẹ̀ bó ti jẹ́ ọ̀rọ̀ mi ò gbé báyìí lọ ẹ ṣe àdúpẹ́. kò sí anybody tó fẹ́ kí another foreign country kó wá invade ìlú wọn there is you will not be happy to have somebody else another country come to invade your own country. Nobody wants it. But the truth is that Nigeria ò ní ìjọba. Àwa là ń pè wọ́n ní ìjọba. Those people are not government. Ìjọba is the first primary duty of any government is to secure the rights and property of its citizens. And to provide welfare for their citizens. So if they are collecting taxes, if they are collecting money, they are collecting levies and whatever. It is to provide good roads that everybody would use, electricity, functional infrastructure for the people, create an enabling environment for there to be development in the land. Every year, they look, if Nigeria is a company, got fold there up long ago. And what do? You call the stakeholders, you call the shareholders and say, this is the state of the company. We don't think it is viable. Let us salvage whatever we can salvage and everybody go their way.
àmọ́ kí làwọn eléyìí ṣe? They didn't do that. Wọ́n pé àwa tá a nílùú pé ó yẹ jẹ́ ká jókòó and sit down together to see what we can do. No, they didn't do that. All what they are doing is borrowing money and money and money upon money and putting debt and debt upon debt on our head and the lives of our children. Púpọ̀ nínú wa ló wá bẹ̀rẹ̀ sí bímọ síta ń sìn. Àwọn ọmọ tá a bí síta tó dàgbà sí bí àwa ní kó padà lọ sílé kí ló fẹ́ lọ ṣe? They are not from there anymore. They don't want to know anything about that anymore. Agídí la fi ń kọ́ wọn ní èdè wa ní ìlú òyìnbó. Because àwa fúnra wa we spend 20, 30, 40, 50 years abroad. Àti bímọ síbí tó wá bí ọmọ. Púpọ̀ nínú wa tó ń bí sí Èkó, ẹlòmíì ò lọ sí ìlú ẹ̀ láti ìgbà tó ti bí. Kò mọ ìlú tó ti orísun ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ á ní Ògùn state mo ti wá, Ọ̀ṣun state mo ti wá, Èkìtì. I know my father is from there, but wọ́n ti bí sí Èkó, kò lọ sábúlé mọ́. Òun náà ti bímọ sí Èkó, tẹ́ bá ń sọ fún pé òun wá láti ibì kan, á lóyún kì í yẹn ò kàn òun jọ. The same thing ló ń ṣe wá ń sìn. So I can understand why people will say Trump should not come. Nobody wants him to come. But the problem is that we don't have a government. Because the government will go after these people. So while these people are not going, then let the world powers who have the power and the capacity, let them do whatever they can do. The only thing to kàn wá ń bẹ̀ ni pé ẹ má jẹ́ kí our self-determination ká confuse from coming with Yoruba nation and then Nigeria. They are three different separate things. Nigeria is an entity on its own that is dead, according to Bababisi Akonde. Nigeria is dead already. Let us accept that. If Nigeria is dead, then Oyimani assets, Oyimani liabilities, Oyimani people who are involved, Oyimani shareholders. You call them and tell them, now, let everybody share their assets, share their liabilities, and go away. And if you don't agree, then because one person wants to kill everybody and take the whatever asset is left, but who will take the liability? Because these people cannot run a nation. Fulani only run a nation. Àwọn ló ti ń ṣe president bọ̀ látijọ́ yìí, there's nothing to show for it in their land. Àwa ò ṣe president now, àwa ò ṣe kíní. Buhari kọ́ express state here. Not one car is taking that state. Not one car. Because wọn lówó fi ra car. So they themselves are the problem of themselves. So stage tá dancing, ẹ jẹ́ kí Trump àti America àti Nigeria kó máa kọlu ra wọn. Our own is to find a pathway tá a fi máa jáde ní Nigeria, and we know it, and we are working assiduously hard towards it. Kì í ṣe gbogbo ẹ̀ ní màmá sọ sáfẹ́fẹ́, but we are working hard every day. We are the meetings we will do, the catch up we will do, where we will go, things we will do. We are working on those ones on a daily basis. And Katori Oṣù Mẹ́ta Mẹ́fà Yoruba Nation Adé. Katori Oṣù Mẹ́fà lágbára Ọlọ́run Yoruba Nation tá à ń lé. Ó ti kàn wá lọ́wọ́. Ó ti kàn wá lọ́wọ́. The only thing tó kàn kù ni pé k'Ọlọ́run guide wa in the remaining months that is coming. Ọlọ́run là wá já ní Christmas tó ń bọ̀ yìí and New Year. I have a strong belief that before just a little time ló kù fún wa. Prophetess wa Mọ̀mí Ọláìtàn wọ́n máa ń sọ pé téèyàn bá ti délé tó ti gbé ẹrù láti oko tó ti délé ó ti délé o. Àwa máa ní owó ṣe mọ́jọ́ ó ti rẹun ó ti ṣe kíní. Òun ló ṣe wá ń sìn. Ṣẹ́rí pípa tó ń pa àwọn èèyàn is very unfortunate, and the lives of those who are lost rest in perfect peace. But Ọlọ́run fúnra ẹ̀ ló ń ṣiṣẹ́ ìyanu ẹ̀.
tó bá tásìkò Ọlọ́run á bottle ẹ̀, but the fact that it is being exposed now shows that God has a hand. He knows what is happening, and He has a hand in our redemption. So our redemption is close. Òun ni ọ̀tá ṣe ń gbógun, and that is why the fight is even harder, because ọ̀tá ò fẹ́ ká lọ, àmọ́ Ọlọ́run fẹ́ ká lọ. So èmi nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ilẹ̀kùn tó tì mọ́ wa pé a lè jáde, ilẹ̀kùn yẹn ti fà. Ilẹ̀kùn yẹn ti fàya. So àwa motivate ká túbọ̀ àdúrà, ká nawọ́ àdúrà pé within now and the next 6 months, Ọlọ́run ti gbé wa kúrò Nàìjíríà, ká ti dá ìlú tiwa náà sílẹ̀. Àdúrà tẹ́ máa gbà fún wa lójoojúmọ́ nìyẹn, because àwa ti rí Martin Luther King Jr. Only I've been to the mountain top, and I have seen the promised land. I may not go there with you, but I know that one day my children will be judged by the content of their character and not by the color of their skin. And that gave the Black Americans hope. This was at the time in 1965, when many countries in Africa were fighting for their independence. The blacks in America too wanted independence, but unfortunately they killed their heroes. Wọ́n pa Malcolm X, wọ́n pa Martin Luther, and so many others. And the blacks in America could not get their own independent state. But fast forward 44 years after that speech, a black man became the president of America. So, Ibita dancing, where we are, Ọlọ́run ló ti kọ àkókò wa pé this is our own time. And our own struggle is for the emancipation of our people, so that they themselves will go and build a good life for themselves. About Yoruba nation, it is not to collect the Yoruba nation and to not really look, because what develops a people is when they can tell themselves the truth. The day we stop telling ourselves the truth, then I don't know where we are going. But you can realize, when a man cannot take care of himself, when you handicap that man and do not give him the resources to take care of himself, that day we have begun to tell ourselves big lie. So Yoruba nation, we must make sure that everybody is able to take care of themselves. So that was you thought, okay, you are from America. In America, everybody takes care of themselves, and it's okay. But in our own homeland, a lot of people are not any fault of their own. It is the system that has built it that way, to make sure people are kept in poverty. Because if they have their own money, that they can go out and buy the luxuries of life, so what is so 90% of our èèyàn wa ló ti sọ di fine bara. Tó jẹ́ pé tó bá bẹ̀bẹ̀ wọn ò lè jẹun. Wọ́n ti wá kọ́ wọn pé there is no dignity in labour. Àfi kán máa ṣe yahoo, àfi kẹ́ máa wá blood money, àfi kẹ́ máa wá politics money, àfi kẹ́ máa wá money that is not there. But if we actually build enterprise and discover that our resources is actually in the humans and the human life, we can create economy for them, we can create avenues for them, can create jobs for them, and then they can create things for themselves. Then we can build a viable economy. So, Trump that is concluded. The Americans are coming. Àwa ní ká wá tún lé wa ṣe. But àìmí ò fẹ́ kí our self-determination ká confuse with Trump coming and Nigeria and our struggle for. There are 3 different things. Trump is coming to deal with terrorists in Nigeria. Kò sí nǹkan tó kàn wá kàn yẹn. Some people were elected to fight insecurity. They failed to do that. So this is our own opportunity now to project our own call to the international community. The first stage is to make sure Nigeria gets sanctioned. Nigeria gets, when it is sanctioned, Nigeria don't want CCPC. The next stage for us now
is to advance our ask for our own self-determination, which is what we have been shouting for. So, kò síbi kan tó máa já sí òbí ò ní já sí. Our focus now should be our self-determination, not Trump coming or America or àfẹ́ kí Trump wá ó máa bàlú jẹ́. Tó bá bàlú jẹ́, ẹnu ká gbé Yorùbá wa kúrò Nàìjíríà ló ní Trump fẹ́ bàjẹ́, not Yorùbá land. Ẹ jẹ́ ká jẹ́ kí Trump kó bá wa bà Nàìjíríà jẹ́ kí Yorùbá lè ráyè lọ. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni ó kún rẹ́rẹ́, ọkàn wa balẹ̀ torí ẹ̀rù ń bà wá, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ìgbà tá bá ti súnkò gírí, wọ́n ní bí òye àwọn àgbàlagbà pé orogún ìyá èèyàn àbí ìyá èèyàn ló ń jẹ orogún ẹ̀ ló ń jẹ bí ò tí po nítàn ni ìmọ̀ pa dáadáa. So àti rí Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìlú wa ò ní parẹ́. Àwọn èèyàn wa tún wà lórí YouTube, ẹ má bínú pẹ̀lú òwe yẹn. Mo rí màmá wa nínú nọ́mbà wa tẹ like and share button. Mo rí màmá wa Jimoh Idris, àwọn náà ni wọ́n ní a kú ètò pé Ọlọ́run kò ní jẹ́ kí ilẹ̀ wa kó parẹ́ o. Wọ́n ní ẹ kú ètò pé ẹ kú àtúntò ní àtàárọ̀. Mo rí àwọn bàbá wa Asimiyu Wakil, àwọn náà bá wa ní ẹ ṣé ẹ kú ètò ní àtàárọ̀. Bá wa tẹ like and share button. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti tẹ like tí àrórúkọ wọn. Ẹ ṣé tẹ darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ká fọkàn balẹ̀, ẹ̀yin ò di tàmí ò dí self-determination wa lọ́wọ́ àti Yorùbá nation lọ́wọ́, kọ́ mọ bára wọn pò ó, ibi tán bára wọn pò ó, wọ́n ṣáà má pa àwọn èèyàn wa tán, torí àwọn èèyàn wa tó wà nílé ọkàn wọn ò balẹ̀, inú fùyàfu ni wọ́n wà. Ọlọ́run jẹ́ kí wọ́n bọ́ sí ọwọ́ lọ́wọ́, bọ́ sọ́wọ́ kidnapper, sọ́wọ́ àwọn tó ń gba ransom. Àwọn fi part of their body ṣe pepper soup, torí ọ̀rọ̀ Nàìjíríà kò yíyàn kankan mọ́ báyìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kó tó di pé ayọ̀dá yín bàbá wa, a rí nínú wisdom pé plan rally náà lórí pé genocide tó wà ní Nàìjíríà, ẹ bá wa náà ní àárín ìṣẹ́jú méjì kẹ́yìn kan lè mọ nǹkan tí ẹ̀ ń ṣe nípa ẹ̀. Ẹ ṣé gan, à ń plan rally yẹn ní 17th of December ní Parliament, àmọ́ ó ṣe mí láàánú, mi ò tí get gbogbo full details yẹn, so mi ò ní lè fún yín ní final update báyìí. Àmọ́ máa get torí a ti organize quite a lot of press, international press tó fẹ́ bá wa cover event yẹn. Nǹkan tó jẹ wá níyà tẹ́lẹ̀ is that àwa ara wa là ń bára wa sọ̀rọ̀. Ṣe ló wá dàbẹ́ ni pé ọ̀rọ̀ yẹn ò jáde síta, àmọ́ pípa tó wá pa àwọn èèyàn tó wá dé ìta ni àgbáyé wa bẹ̀rẹ̀ sí ń gbé, ló ṣe wá dàbẹ́ ni pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ọdún 5 ọdún 10 lọ ti ń pa wá sẹ́yìn. The killing is not today. Wọ́n dábàá ní ká máa ka iye àwọn èèyàn tó ti pa. Wọ́n pa Dr. Borode, wọ́n pa Tolú Arótilé, a brilliant Air Force officer. Wọ́n pa Mèláfíà. They killed anybody that they know this person is a threat and talks about it, let's take them down. So wọn bá wa gbé sáfẹ́fẹ́, àmọ́ àti wá rí quite at least a dozen international media tó ready àti bá wa gbé news wa, both in the United Kingdom, in Africa, and in the United States. So, and they are happy to work with us to propagate what is happening in our. So, nǹkan tí màá ṣe ni pé màá padà fún yín ní àbọ̀ ìyẹn. So, bó bá ṣe jẹ́, mo lè ṣe fídíò ráńpẹ́ kí n fi ránṣẹ́ sí àwọn èèyàn wa kó máa múra, ọjọ́ tó bá máa jẹ́ àá fi tó yín létí. 17 la fi sí, àti mọ̀ bóyá ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn àbí ọjọ́ mi, but màá ṣe fídíò ráńpẹ́ tí màá fi ṣe ìkéde fún àwọn èèyàn wa. So ẹ sọ fún wọn kán watch Multifaith, àá fi ránṣẹ́ sí ilé Multifaith fún wọn. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, a dúpẹ́. Gbogbo polówó tá à ń ṣe kì í ṣe bóyá à ń ṣe fúnra wa nìkan, àwọn èèyàn náà fẹ́ dá sí wa. Ṣe bá lọ sí Downing Street, a gbé lẹ́tà lọ tá a ṣe rally lọ, kì í ṣe pé bóyá à ń ṣe fúnra wa nìkan.
àwọn náà mọ pọ́lísì tí wọ́n bá wa lò, ṣùgbọ́n nísìnyí báyìí gbogbo aráyé ti mọ̀ wípé àkàn máa dédé pariwo lásán ṣé bóyá àkàn fẹ́ da nǹkan rú, torí nípa àwọn tó wà ní diaspora àwọn ni wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ nísìnyí báyìí. Kódà bí nǹkan ṣe wọlé nísìnyí báyìí, wọ́n ní àwọn terrorist wọ́n lọ sílé gọ́vnà Finitiri, mi mọ̀ pé gọ́vnà kan tún jẹ́ Finitiri home. State wo ni gọ́vnà náà wà? Wọ́n sọ Finitiri. Terrorist strike governor Finitiri's home, councillor killed. So kí Nàìjíríà náà mọ dí pẹ̀lú wọn ní kọ̀ọ̀kan báyìí. Wọ́n gbé àwọn ọba gan, wọ́n gbé ọba wọn lè rí ní sí ẹni. Wọ́n bá gbọ́ pé Trump ń bọ̀, wọn ò ní lọ negotiate láti gba àwọn tán kó, wọn ò ní negotiate láti gbà wọ́n jáde. Bẹ́ẹ̀ni o. Adamawa state governor nìyẹn. Ó ti dá bẹ́yẹn náà. Ṣe bá rí gọ́vnà Kwara state náà, òun náà gbàbọ̀dè àtọbabẹ̀ náà àti ìyàwó àwọn ń gbàbọ̀dè pé kán máa pa àwọn èèyàn wọn, àwọn tó ń jẹ gọ́vnà lé lórí. Dájúdájú a fẹ́ lọ, wọ́n máa kí Trump wá sọ gbogbo ẹ̀ ó bá ṣe fẹ́ sọ, dáwọ́ mọ́ bá ti wá lọ. Fúlàní kan náà sọ ẹni city fílẹ̀ ìtàn bá lọ tó bá máa lo ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ mẹ́rin ká lọ bí gbogbo àwọn ọba àjòyè tó wà ń bẹ̀, ó ní gbogbo wọn láti gbowó. Bẹ́ẹ̀ ni o, wọ́n bá gbowó ni wọ́n láti gbowó ní sòwò yẹ kán sọ̀rọ̀, wọn bọ́ta wọn sọ̀rọ̀, wọ́n á dákẹ́. Àtìyàwó àti ọkọ ní dẹ̀dẹ̀ ń ṣe dẹ̀dẹ̀ rúlu ìlú. Ẹ ṣeun. Wọ́n ti gbàbọ̀dè ni. Wọ́n ti gbàbọ̀dè. Ibi náà la máa fi àgbàdé ètò ti alẹ́ yìí sí, kó tó di pa wá yọ̀ǹda yín. Ẹ fún wa ní ọ̀rọ̀ ìṣítí pé aṣáàdúró di Yorùbá nation wa náà ni o, pé ti Trump ti ń bọ̀ yẹn kò kàn wá, torí yẹn ló ń pa wá láyà yìí pé ọjọ́ ò ní pa gbogbo wa tán báyìí. Wọ́n pa wá, kódà when it comes to things like that, there's what they call collateral damage. It's unfortunate, it does happen. Àmọ́ I can guarantee you pé terrorists nínú igbó ni wọ́n fẹ́ lọ bá. Bẹ́ẹ̀ni o. Trump will not come into the city. They will not come to kill Nigeria, and they will not come to kill Nigerians. Trump is only after the terrorists that are after Nigeria. Sit here for now. We also press. They would only come to kill the terrorists that are killing people. So ẹ má jẹ́ kí kẹ́rù bà wá. Ẹ má jẹ́ kẹ́rù bà wá pé Trump ń bọ̀ Nigeria. Trump is not coming because of the G's. Okay. Ẹ má jẹ́ kí ẹ̀rù bà wá pé Trump ń bọ̀ ó fẹ́ wá pa àwọn èèyàn wa. No. Àwọn terrorists kò ní di resources wa for now. Kò ní di resources wa. Tó bá fẹ́ gba resources ó máa rà ni. Kò wá. Hello children, we will soon release daddy. A máa tó yọ̀ǹda daddy. Wọ́n ní kí bèrè lọ́wọ́ yín pé kí ni rally yẹn tó bá máa wáyé, pé wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ nípa Woody pé so kẹ́ bá wa sọ káwọn èèyàn lè get ready nípa yín náà whenever it's going to be the time so that àwọn èèyàn wà wúlẹ̀. Woody yẹn a máa ṣètò ẹ̀ káwọn èèyàn máa mẹ́sẹ̀gì méjì máa fi ránṣẹ́ sí yín lọ́la unfailingly. Ẹ ṣé. Yes ma. Ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ yín tí a pè yín tí a jẹ́ wa. A mọ̀ pé nígbàgbọ́ tá a bá pè yín náà lẹ máa ń jẹ́ wa. Olódùmarè á máa jẹ́ yín. Ilé ìtàn tá a dẹ̀ gbé lọ́wọ́ ojú òní tì wá aláṣeyọrí ọdún tó ń bọ̀ yá ṣojú ẹ̀mí gbogbo wa. Ilẹ̀ Yorùbá náà lágbára Elédùmarè. Ọlọ́run á ràn wá lọ́wọ́, àjọ débẹ̀ láyọ̀ àtàláfíà nìkan kò ní pẹ̀lú gbogbo àwọn tó ń fi gbogbo àwọn èèyàn wa tó ń fi wọ́n ṣe tó ń pa wọ́n, Ọlọ́run máa dà wọ́n láàmú. Wọ́n dẹ̀ ní ká má tún sọ̀rọ̀ báyìí mọ́ pé èpè ti pọ̀ jù. Àṣé pé o àmọ́ ibi tá a fẹ́ yà sí ni o, ṣùgbọ́n tó bá dẹ̀ bí èpè ni ẹ má bínú o. Àní ṣé pé àní súre ẹnu wa ò ní gbòfo. Ẹ má bínú o, kọ́ yé pa àwọn èèyàn wa mọ́ o, torí inú fún àyàfu. Ẹ dákun ẹ jèwù rẹ o. Àwọn Gúmí àtàwọn gbogbo wọn tí wọ́n rò pé àwọn náà nílẹ̀ Nàìjíríà wọ́n kúrò sí òkè ọya wọn lọ́hùn, wọ́n kúkú ti rí nǹkan wọn tó fẹ́ ṣe ń bẹ̀. Àwọn Fúlàní wọn àlìmọ́jèrè kọ́ mọ bá wọn tọ́jú wọn lẹ́gbẹ̀ẹ́ kan.
wọ́n fà wá lẹ̀ pẹ̀lú bí Ọlọ́run ṣe dá wa. Ọlọ́run ò ní jẹ́ kí ojú ó tì wá o. Ẹ ṣé gan ni a dúpẹ́. Àti bàbá wa níní Ọlápẹ́, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Àti bàbá wa Ìmọ̀sọ́ Látújà, ẹ ṣé. Àti ẹnjíníà wa náà lọ́wọ́ bọ́tìn, wọ́n máa ju yín ṣe o. Bàbá wa Kayode Emola, ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí. Àwọn ẹ èèyàn ṣé rìn lórí mọ́mì wa. YouTube látọ̀dọ̀ màmá wa Idris Taiwo, bàbá wa sì ń yùwà kí lákẹ́yìn náà. Ẹ ṣé dádì. Àwọn engineer, over to you. Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun dádì wa. Ọlọ́run á Ìdè máa sá wà o, pẹ̀lú yín náà. àmàrí yín bá o. Àmín o. ó yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò tájèrò bá ti ń gbọ́ kó tàtà pọ̀ èso tí ọwọ́ àràǹkún àga pọ́rọ̀ tó gbòde ti gẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò kọ́láwọlé Idris Sule tòun tàlájà àbíkẹ́ akí pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámájẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ó ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894. tàbí kẹ́kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín. Ìkéde ń dé sí ti gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multi-Faith.